Now we want to invite our father. Ní báyìí, a fẹ́ pè àwọn bàbá wa. Olúwa ti ṣètò wọn sílẹ̀ fún wa. The Lord has prepared him for us. Àwọn gan náà ti gbáradì. He is also ready. Wọ́n ní òjò tó ń rọ̀ yìí ṣé kì í ṣe ọwọ́ ọ̀tá ló ti wá. He asks, is this rain, is it not from the hand of the enemy? Mo ní ṣèbí ajínrere ni. I said, are you not an evangelist? Ìwọ náà bá òjò sọ̀rọ̀. You to speak to the rain. At least Elijah bá òjò ó bá iná sọ̀rọ̀ iná gbọ́. Elijah spoke to fire and fire obeyed him. Mo sì gbà wípé ire rẹ ti ń dúró dè ẹ́ báyìí. Amen. And I believe your goodness is already awaiting you. I cherish the anointing of God in the life of this man of God. Mo mọ rírì ìfẹ̀mí òróró yàn Ọlọ́run nínú ayé bàbá wa yìí. So mo ń pè wá síwájú báyìí. I'm inviting to the podium now. Pastor Fagbamigbe. Olùṣọ́ àgùntàn Fagbamigbe. Agege area evangelist. Àwọn ní ajínrere ìpínlẹ̀ Agége. God bless you, sir. Hallelujah. Hallelujah. Oh my God. Hallelujah. Hallelujah. Àwọn tí inú agbára ti ń jó ní ó ti ń jó ogun ọ̀tá nínú Those that ayé the wọn. fire of the Lord has been burning problems of the enemy in their lives. Mo fẹ́ kẹ́ ẹ kí hallelujah ńlá yẹn dáadáa. Shout hallelujah. Ṣáájú ohun gbogbo mo fi fún Ọlọ́run. First and foremost, I give glory unto the Lord Fún oore ọ̀fẹ́ òní yìí. for this wonderful grace I've received today. Ẹ jọ̀ọ́, orin tí ẹ gbọ́ tán sìn. The man of God that just ministered now, Kò yẹ kó o má mú kan lọlé. you are not supposed to go home without having one. New glory lé àkọlé ẹ̀. New glory, that is the title. Ẹ gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí. Listen to this prophecy. Lẹ́yìn ogójì ọjọ́ yìí. After these 40 days, Lẹ́yìn ogójì ọjọ́ yìí. after these 40 days, Ògo tí ò ṣẹlẹ̀ nínú ọ̀ràn rẹ rí. glory that has never shown forth in your Tí generation. mú kẹ́sẹ̀tì yìí lọlé. As you are going home with this Ó CD, máa já wọnú ayé rẹ it lọ. shall enter into your life. Ẹ tètè béèrè tiyín. Ask for yours now. God bless you, sir. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ òní yìí. I give glory to the Lord for this wonderful grace I have received today. Gbogbo àkókò àti ìgbà tí bàbá lò ní ìpínlẹ̀ Òṣòdì. The time our father spent at Oshodi area, Mi lóore ọ̀fẹ́ ọjọ́ kan láti dọ́dọ̀ wọn. I don't have a grace of a single day to visit him. Ṣùgbọ́n níjọ́ tí ìpàdé àdúrà ẹ ti bẹ̀rẹ̀, But since the day this prayer started, láti jọ ń gbàdúrà. we have been praying together. Wọ́n ti fún mi ní mẹ́sẹ̀gì àwọn kan tó ń ṣẹlẹ̀ He lórí has been àdúrà giving yìí. me message of what is happening concerning the prayer. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé àwọn àti mọ̀mọ́. I appreciate God for his life and the life of our mother. Mo sì kí ẹ̀yin ìpínlẹ̀ Ìjẹ̀bú Òde. And I greet you saints in the Ijebu-Ode Mo area. mú kí ni mo wá láti ìpínlẹ̀ Agége. Bring greetings from Agege area. Látọ̀dọ̀ bàbá mi Pastor Sedo From Odùgbọ̀sẹ̀. our father, the area superintendent Wọ́n ní mentioned. kí n kí yín Said I should extend his pé ẹ greetings kú to you. àdúrà. Well done, Pé prayer. àdúrà yín dẹ̀ máa gbà o. And your prayer shall be answered. Ó dá pé àwọn tó ń sàmì yẹn wọ́n ti dúpẹ́ gbàgbé àdúrà àmì sínú ilé. Those that are saying amen are not yet around. Mo mú ìkíni wá láti agbègbè Dọ̀pẹ̀mú Bring greetings from Dokpemu district fún oore ọ̀fẹ́. for the grace. Àwọn ènìyàn mú bẹ́ẹ̀ wọ́n ní kí n kí yín Saints lọ́pọ̀lọpọ̀. there asked me to greet you Lé alẹ́ yìí tonight. kí a tó wọnú agbami, Before we go into prayer, mo fẹ́ ká gbàdúrà díẹ̀. I want us to pray. Mo fẹ́ ká gbàdúrà I díẹ̀. want us to pray for a while. Àdúrà tí a fẹ́ gbà lálẹ́ yìí. Prayers we are going to pray tonight. Ó ní í ṣe pẹ̀lú ìrìn àjò ìgbàgbọ́ wa. It has to do with our journey as Christians. Mo fẹ́ kó o gbàdúrà dáadáa I lálẹ́. want you to pray very well tonight. Ọ̀sẹ̀ yìí This week, bàbá ti ń oríṣiríṣi mẹ́sẹ̀gì sẹ́mi àti rẹ. our Father has been sending different type of messages to you and Ṣùgbọ́n I. But lálẹ́ yìí tonight, tonight, ìwọ fúnra rẹ fẹ́ fojú rẹ rí àdúrà yẹn. you want to pray with your own mouth. Mo sì ń bẹ̀ yẹn. And I beg you, Gbogbo wa ló yẹ ká níwèé I carry fire yẹn we lọ́wọ́. should have that book published by our Father. Wọ́n á ti yin Ọlọ́run. We have praised the Lord. Mi nílò láti sọ̀rọ̀ asán mọ́ lórí I yìí. don't need to speak vain Àti on fọlọ́ praises. awọ́ apá Ọlọ́run We sọ̀kalẹ̀. have drawn down the hand of the Lord. Ọlọ́run ti ń bẹ And the ní. Lord is already in our Dìde midst. dúró lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. Ju ọwọ́ rẹ sọ́ba àwọn ọba. Wave your hands to the King of Olúwa àwọn Kings.
The Lord of love. Ọba dání má gbàgbé. Lord that created you and never forget you. I am that I am. Máa ju ọwọ́ rẹ. Wave your hands to the King of Kings. Wave your hands to the King of Máa Kings. ju ọwọ́ rẹ. Wave your hands to him. Alágbára nílé. Alágbára lájò. Ọba ni. Ọba ni. Alágbára níbi gbogbo. Ìyìn ògo yẹ ọ́. Alágbára nílé. Alágbára lájò. Alágbára níbi gbogbo. Dànsàkì. Ẹ lè ju ọwọ́ yín dáadáa yín mọ́ mi. Wave your hands very well. Alágbára nílé. Ẹ ju ọwọ́ yín dáadáa yín bàbá. Alágbára lájò. Ọba ni. Ọba ni. Alágbára níbi gbogbo. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọba mi ajípọ̀tọ̀. Ìyìn ògo yẹ ọ́. Alágbára ni. Alágbára ni. Alágbára nílé. Alágbára nílé o. Alágbára lájò. Alágbára lájò. Alágbára níbi gbogbo. Dànsàkì rẹ̀. Ó kù ọjọ́ méje péré báyìí. Remaining 7 days. Olúwa jẹ́ kí ọ̀run àánú mi kó ṣí. Let the heaven of my own personal mercy be opened. Mo fẹ́ jẹ́ kí ọ̀run àánú mi kó ṣí. Let my own heaven of mercy be Ó opened. yá gbóhùn sókè gbàdúrà. Open in the name of Jesus. Ọ̀run àánú mi ṣí lórúkọ Jésù. Láṣálẹ̀ yìí ọ̀run àánú mi ṣí o. Ọ̀run àánú mi ṣí. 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 Láṣálẹ̀ yìí lórúkọ Jésù. Ọ̀run àánú mi nítorí tèmi. Ó yá ṣí. Ó yá ṣí. Ó yá ṣí. Ó yá ṣí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Nínú tí ń bẹ lórí òkè yìí bá kú. If the electricity that is here go off, Kò sí kankan tá a lè ṣe mọ́ lálẹ́. there's nothing we'll be able to do tonight. Ó fẹ́ kó di ẹnìkan mú. I wanted to hold somebody Wà á ní àṣálẹ̀ yìí. tonight. Mo plug ní agbára mọ́ ọ lára. I plug the power into your body. Jọ gbìyànjú kó o mú ẹnìkan. Make sure you are holding somebody. Iná máa pọ́n. Iron will sharpen iron. Jọ plug iná yẹn mọ́ ẹnìkan. Plug that fire into his Tó life. bá máa dorí ẹlẹ́ẹ̀kẹta. On the third time, Nǹkan kan máa ṣẹlẹ̀. something will happen. Ẹnìkan. Somebody is here. Ogun ọdún mọ́kànlá ní gbé káàkiri. You have been going around about 11 years problems. Ọ̀dọ́mọbìnrin ni. He is a young lady. Ọ̀dọ́mọbìnrin ni. She is a young lady. Ó ń bẹ láàánú níbi tí mo náwó She sí. is somewhere around there. Mi mọ orí ọ̀fẹ́ tí mo lè rí gbà lálẹ́. I don't know the grace I will receive tonight. Ọ̀dọ́mọbìnrin yẹn bẹ ní. That young lady is somewhere there. Ogun ọdún mọ́kànlá ní gbé You kiri. have been carrying that battle for 11 Olúwa ní years. tó bá rẹ̀ ní plọ́ọ̀gì náà mọ́. The Lord said if that fire is plugged in your body, Nǹkan kan máa jẹlẹ̀ nínú àgbọ̀ yẹn. something will happen in that body Wà á now. kàrí pé. You will just notice Nígbà tí omi jáde. as if water is coming out. Ogun yẹn jáde nìyẹn. That fire come Wọ́n out. di ẹnìyẹn mú. Hold that person. Ìwọ ìránṣẹ́ tí mo dì mú You yẹn. this servant I'm holding. Mo plọ́ọ̀gì náà agbára mọ́. I plug the fire of Ó yẹ power. gbà náà jẹ́. Receive fire. Tó bá rí pé ẹni tó plọ́ọ̀gì mọ́ náà yẹn. Listen, go. Máì tí ì lọ jìnnà. Don't go far yet. Tó bá rí pé ẹni tó plọ́ọ̀gì náà mọ́ yẹn. If you go, Máì tí ì lọ jìnnà. Àìmẹ́. Má tẹ̀lé mi. Ọ̀dọ́mọbìnrin yẹn bẹ ní. that young lady is here. Tó o bá lè gbàdúrà. If you can pray, Má wo ohun tí ó máa jáde kúrò nínú àgọ́ ara rẹ. don't worry about what will come out of your Bí body. omi kan bá jáde. If a water comes forth, Ogun yẹn ṣẹ́ nìyẹn. that battle is conquered. Wà á ní mo plọ́ọ̀gì náà agbára mọ́ ọ lára. I plug the fire of power into your Ó body. yẹ gbẹ iná jẹ́. Receive Ó fire. yẹ gbẹ ohùn sókè gbàdúrà. Hey. Ó sọ̀rọ̀ mọ́ mi. Ó sọ̀rọ̀. Ó yá. Pray. Ó yá. Mo plug inú agbára mọ́ ọ lára. Inú agbára. Mo plug rẹ̀ mọ́ ọ lára. Oho.
orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Please engineer. They are telling me they are not listening. Àwọn èèyàn náà wò gbọ́ bẹ́ẹ̀ yẹn o gbọ́. Mú ẹnìkejì. Mú ẹnìkejì. Hold another person. Ìwọ ìránṣẹ́ tí mo dì mọ́ yẹn. You the servant I'm holding. Mo plug iná agbára mọ́ ọ lára. I plug the fire of power. Ó yá gba iná jọ. Receive fire. Ó yá gbóhùn sókè gbàdúrà. Pray. Yes. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Mú ẹnìkẹta bẹ́yẹ. Hold the third person. Wá pariwo tó. You are going to shout. Àní mo plug iná agbára. I plug the fire of power into your body. Ó yá gba iná jẹ. Receive fire. Ó yá gbóhùn sókè fire. Pray. Mo plug inú agbára mọ́ ọ lára. Ilé yàwúrà kan ká zekebe. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ló dáadáa lórí ẹsẹ̀ rẹ. Stand firm on your feet. Bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni ẹsẹ̀ ó ti gbaná jẹ́ ń tòótọ́. Have you received fire? Ask. Wàá lè gbàdúrà tó kọ yìí. So you'll be able to pray. Ẹ káwọ́ yín méjèèjì sókè. Lift up your two hands. Wàá ní mágùn ìpọ́njú tí mo kó lára obìnrin àjèjì. Thunderbolt of affliction that have collided with from a strange woman. Mágùn ìpọ́njú tí mo kó lára ọkùnrin àjèjì. Thunderbolt of affliction that have collided with from a strange man. Gbọ́ mi dáadáa. Engineer, you need to do something fast now. People are not listening to me. Ẹ jáde síwájú díẹ̀. Move forward. Come forward. Ẹ jáde síwájú díẹ̀. Are you listening to me now? Ṣé ń gbọ́ díẹ̀ báyìí? You can hear me Ṣé ń gbọ́ díẹ̀ díẹ̀? loud and clear. If you can hear me, shout one hallelujah. Hallelujah. Yeah. Mágùn ìpọ́njú tí mo kó lára ọkùnrin àjèjì. Thunderbolt of affliction that have collided with from a strange man. Mágùn ìpọ́njú tí mo kó lára obìnrin àjèjì. Thunderbolt of affliction that have gotten a strange woman. Mágùn ìpọ́njú tí mo kó lára kùtù ayé mi. Thunderbolt of affliction that I got at the early stage of life. Àdúrà yẹn ò yé yín. You don't understand that prayer. Ta ló yé inú yín? Who understood the prayer? Kí ni túmọ̀ rẹ̀? Thunderbolt. Bàbá kí ni túmọ̀ nǹkan tí mo wí yẹn? You get me right. Ẹ̀yin páyà yẹn kú ọ̀bẹ yẹn tí máa fẹ́ kọrin yóò rán díẹ̀. Ẹ bọ́ sísàlẹ̀ báyìí. Ẹ bọ́ sísàlẹ̀ báyìí. Mo fẹ́ kó pariwo àdúrà yẹn dáadáa. I wanted to shout that prayer. Mágùn ìpọ́njú tí mo kó lára ọkùnrin àjèjì. Thunderbolt of affliction got from a strange man. Màmá, o lè tọ́jú ara rẹ. You can take care of yourself Kó o má ní àjọṣe pẹ̀lú ọkọ rẹ nìkan. without having intercourse with your husband alone. Ṣùgbọ́n But ọkùnrin mi wọ́n ó ti lu mágùn yẹn. so many men has gotten that thunderbolt. Nígbà tó bá wá bá ìyàwó ẹnu ilé. When he met the wife at home, A tún mú pọ́njú yẹn á gbé sínú ayé he will ìyàwó ẹ̀. transfer the affliction into the life of the wife. Ọkùnrin kan bẹ ní. Yeah. Ó ti lé owó tẹ́. He was once a wealthy man, Ṣùgbọ́n but now mágùn ìpọ́njú tó kó yẹn. that thunderbolt of affliction Tó lù yẹn. that I has gotten Ó sọ dẹ̀dùn arinlẹ̀. has turned into a wretched man. Ṣùgbọ́n mo gbọ́ nǹkan lé alẹ́ I yìí. heard a voice Ó tonight. máa padà dìde. You will rise again. Oh my God. Àwọn èèyàn yóò ṣe àmì dáadáa o. Àní ó máa padà dìde. You will rise again. Ẹ káwọ́ yín méjèèjì sókè. Lift up your two hands. Mágùn ìpọ́njú tí mo lù lára ọkùnrin
ọkùnrin àjèjì. Thunderbolt of affliction that I got from a strange man. Ìpọ́nkú tí mo kó lára obìnrin àjèjì. Thunderbolt of affliction I got from a strange woman. Mo ní àwọn àṣírí kan tí mo fẹ́ tú fún yín lálẹ́. I have some secret I'm going to reveal to you tonight. Ní ìpínlẹ̀ Agége ní last year. Agege area last year. Ó ṣe ìsọjí ọjọ́ mọ́kànlá ń bẹ̀. 11 days revival. Ọmọkùnrin kan wá. A young man came to me. Ó jẹ́ Yahoo boy. He was once a Yahoo boy. Ṣùgbọ́n ti jọ̀wọ́ ayé rẹ̀ fún But he Ọlọ́run. has surrendered his life to God. Òun ló jẹ́ kí n mú àwọn àdúrà ẹ̀ ní ọ̀kúnkúndùn. That was why I'm taking serious this prayer. Ẹ̀yin ọ̀dọ́mọbìnrin, ẹ̀yin ọ̀dọ́mọkùnrin. Young ladies and men. Wọ́n àgbẹ̀ gbálẹ̀ yín. Calabash is not placed on your head again. Wọ́n àgbẹ̀ àwọ̀ funfun lé yín lórí mọ́. White bowl is not placed on one's head again. But Àǹkásí fífún náà fi ń gbọ̀. just ordinary handkerchief, the glory is Ibi taken. tí ẹlòmíì ti wọ̀ nìyẹn. That is where so many people collided with Ibi problems. tó ti wọnú ogun nìyẹn. That is where he entered into Tí ò problems. sọ̀nà àbáyọ mọ́ fún And mi. there's no way out again. Ọmọkùnrin yìí. This young Yàrá man, ibi tó fi mí sí. where I was lodged, Ó wá bá mi níbẹ̀. he came to me. Ó ní bàbá mo fẹ́ jẹ́wọ́ ẹ̀sìn. He said, I want to Ó ní confess. bí ẹnu yín gbòòrò. I notice you are all around. Ó lè máa sọ kiri. You can say so, you can say it all Ẹ about. máa sọ torí àwọn obìnrin. Please say it all around because of young ladies. Mo fẹ́ rìn inú agbára owó mi. I want to renew my power. Mo wá dé ọ̀dọ̀ babaláwo. I got to the herbalist. Ó mọ obìnrin kì í débẹ̀. I took the first lady Ó ní there. ayé rẹ̀ ti bàjẹ́. I was told that she was empty. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. I wanted to pray this prayer very well. Àgbo ìpọ́njú tí mo kọ́. Thunderbolt of affliction that I've Tó gotten, sọ ayé mi sínú ogun that àdájọ́. have placed my life into battle. Àgbo ìpọ́njú tí mo kọ́. Thunderbolt of affliction Tó sọ iṣẹ́ mi sínú ọrọ̀. that have placed my work into vain. Today, A ti sọ ìjọ ní ìjọ burúkú. church has turned to Àwọn a bàbá church tó of ti nothing. dàgbà, àwọn ìyá tó ti dàgbà. Aged men and women, A ti sọ wọ́n di ènìyàn kánú we ìjọ. have turned them the wicked Ẹ church. mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iná ti kí wọ́n gbọ́ ká àjèjì. Not knowing so many have placed Iná ti kú lá lórí pẹpẹ ẹlòmíì. altars, Agbára ti sọ nínú ayé ẹlòmíì. so many lives. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Ministers of Tó o God, sí nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dára sí Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ wò. are you not? Olúwa ní kí n kéde kan fún yín. The Lord asked me to announce something Lẹ́yìn àdúrà yìí. after this prayer. Tá a bá rí ìránṣẹ́ Ọlọ́run tó so ògùn sí ìránṣẹ́ Ọlọ́run nípìnlẹ̀ yìí. Is any minister with charms? Ó kàn máa ya wèrè ni. Oh my God. He will run mad suddenly. Ó máa ṣe kí ni? He will run mad. Àbí ẹni tó bàbá yẹn ń gbàdúrà lẹ́ẹ̀kan. That man was praying the other Wọ́n time. gbàdúrà fún bàbá mi. He prayed for our father. Bàbá tó jẹ́ pé iná ti ń bẹ lára wọn tẹ́lẹ̀. Father, there is fire in his life before. Ẹ wo bàbá ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. You have just started. Kó tó di November. Before November, Tẹ́ ẹ máa ṣe convention doing ìpínlẹ̀ Ìjẹ̀bú. convention. Mi mọ̀ bí Olúwa yóò ṣiṣẹ́ o. I don't know how God is going to do it. Ṣùgbọ́n But ká ẹ lè rí pé ẹ ní ọmọ kan ní wòlíì. for you know you have a son as a Ẹ ní prophet. ọmọ kan ní ajínrere. You have a son as an evangelist. Eléyà àti bòde ìlàjì. Amen. Káwọ́ yín méjèèjì sókè. Lift up your two hands. Àgbo ìpọ́njú tí mo ti lò. Thunderbolt of affliction that I've gotten. Fire of Ó power. yá gbé jáde kúrò lára. Take it out of my Ó body. yá gbóhùn sókè gbàdúrà. Pray. Bàtáyà húlẹ̀ kékeré bò wá. Iná Olúwa ó yá gbé jáde. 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 Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. Wà ní áńgẹ́lì mi dìde lọ́rùn. My angel arise in heaven. Ìnira yìí pọ̀. This pain is too much. Ó yá gbà mí. Deliver me. Gbé mi jáde kúrò nínú rẹ̀. Bring me out of this suffering and pain. Áńgẹ́lì mi dìde lọ́rùn. My angel arise in heaven. Ẹ̀yin lọ́rùn. Son of God. Ọmọkùnrin yìí. This young man, Ó lórí ìkeje. he took the eighth young lady, the seventh lady to the herbalist. Babaláwo sọ fún pé. The herbalist told him, Gbogbo ayé àwọn ọmọ yìí náà ti lò. their lives has been used. Wà ní áńgẹ́lì mi dìde lọ́rùn. My angel arise in heaven. Ìnira yìí pọ̀. These problems and pain is too much. Àtàgbára gbé mi jáde. Fire and power, bring me Wà ní out. mo fẹ́ bọ́. I want
God. Lift up your 2 hands and pray. Áńgẹ́lì mi dìde lọ́rùn. Lórúkọ Jésù. Áńgẹ́lì mi dìde lọ́rùn. Iná àti agbára. Ó yá gbé mi jáde. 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 Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. Lórí ẹlẹ́kẹjọ. On the 8th lady, Babaláwo wa sọ fún. the herbalist told him, Àní díẹ̀ wà lọ́ra ọmọbìnrin. this one is still of little advantage. Ìyẹn ló máa lò. This is the lady you are going to use. Ọ̀dọ́mọkùnrin ló ń dọ̀bálẹ̀ síwájú babaláwo. He said they quickly prostrated before the herbalist. Ó pè ní bàbá mi. He called him, my father. Ṣé mo lè jí ọmọ yín kẹjẹ́ káyé mi bàjẹ́ báyìí? Let me be your son and you allow my life to get spoiled or destroyed like this. Mo mú ọmọbìnrin mẹ́jọ déwájú yín. I brought 7 beautiful ladies to you. Ẹni ìkẹjọ ẹni kan ló dáa nù wọn. You said it is this 8th one that is better. Bàbá mi ìṣoògùn mọ́ o. I am not doing Yahoo Plus again. Eléyìí ni mo máa fẹ́ bí ìyàwó. I want to marry this one as a wife. Sọkún níbi tó ti ń bá mi sọ̀rọ̀ ní last year. He was weeping as he was confessing to me last year. Bàbá yẹn wá sọ fún wípé. That man told him, Mi ò I don't know how you are going to do it. ṣùgbọ́n tó o bá rí inú agbára. But if you fail to renew this power, O máa jábọ́ padà. you will be wretched. Ó wá sá wọnú Jésù. He ran into Jesus. Ó fi ọmọbìnrin yẹn. He married that lady. Ó gbàdúrà ju ènìyàn lọ. He prayed even more than his own expectation. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of the Lord. Ilẹ̀kùn àánú ṣí fún un. The door of mercy was opened unto him. Ilẹ̀kùn àánú ṣí fún The un. door of mercy was opened unto him. Mo fẹ́ pariwo You to shout. kí ọjọ́ méje tó parí. Before the end of these 7 days, Lábẹ́ májẹ̀mú agbára iná. under the covenant of fire, Jẹ́ kí ilẹ̀kùn àánú tèmi náà kó ṣí. let the door of my own mercy open. Mo fẹ́ kó pariwo I want you to shout. kí ọjọ́ méje tó parí. Before the end of these 7 days, Olúwa jẹ́ kí ilẹ̀kùn àánú mi kó ṣí. let the door of my mercy open. Káwọ́ rẹ méjèèjì sókè. Lift up your 2 hands. Mo fẹ́ mọ̀ bó ṣe máa pariwo yẹn tó. I want to know how you are going to Kí shout. ọjọ́ méje tó parí. 7 Jẹ́ days. kí ilẹ̀kùn àánú mi kó ṣí. The door of my own mercy be Ó open. yá gbóhùn sókè gbàdúrà. Pray. Kí ọjọ́ tó pé. Ọlọ́run jẹ́ kí ilẹ̀kùn àánú mi ó ṣí. Jẹ́ kí ilẹ̀kùn àánú mi ó ṣí. Jẹ́ kí ilẹ̀kùn àánú mi ó ṣí. Kí ọjọ́ méje. Jẹ́ kí ilẹ̀kùn àánú mi ó ṣí. Kí ọjọ́ méje tó pé. Jẹ́ kí ilẹ̀kùn àánú mi ó ṣí. Ilẹ̀kùn àánú tèmi gan-an. Olúwa jẹ́ kó ṣí. Olúwa jẹ́ kó ṣí. Olúwa jẹ́ kó ṣí. Olúwa jẹ́ kó ṣí. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Mo fẹ́ gbogbo mi o. Máì tí kọrin àkókò wa ọ̀pọ̀. A máa kọrin yẹn. Nawọ́ ọ̀tún rẹ̀ sókè. Lift up your right hand. Wà á ní ẹ̀mí kòkà tó ń jà mí lógun bí olè. Every spirit of insufficiency that is robbing my life. Iná gbé jáde. Fire, bring it out. Ó yá gbóhùn sókè gbàdúrà. Pray. Every spirit of insufficiency waging war against my life. Fire, bring it out. Fire, bring it out. Every spirit of insufficiency. Fire, bring it out. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. Mo fẹ́ gbogbo mi o. Táwọn àjẹ́ ti gbé. Mo fẹ́ gbogbo mi o. Táwọn àjẹ́ ti gbé lọ. Mo fẹ́ gbogbo mi. Mo fẹ́ gbogbo mi o. Táwọn àjẹ́ ti gbé. Mo fẹ́ gbogbo mi o.
àjẹ́ ti. mo fẹ́ gbogbo mi. mo fẹ́ gbogbo mi o. táwọn àjẹ́ ti gbé. mo fẹ́ gbogbo mi o. táwọn àjẹ́ ti gbé lọ. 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 owó ọ̀rọ̀ òdúmọ́ mi. táwọn àjẹ́ ti gbé lọ. àjẹ́ ilé bàbá. táwọn àjẹ́ ti gbé lọ. àjẹ́ ilé Oya! ìyá. àjẹ́ àdúgbò mi o. Sọ̀rọ̀. Táwọn àjẹ́ ti gbé lọ. ẹ̀yin ọkùnrin ẹ̀ sọ̀rọ̀. Táwọn àjẹ́ ti gbé lọ. mi ò gbọ́. Táwọn àjẹ́ ti. ẹ̀yin bàbá lórí Táwọn ọ̀rọ̀. àjẹ́ ti gbé lọ. owó yíyan ò dúró. Táwọn àjẹ́ ti gbé lọ. Táwọn àjẹ́ ti gbé lọ. táwọn àjẹ́ ti gbé. Táwọn àjẹ́ ti gbé lọ. táwọn àjẹ́ ti gbé. Táwọn àjẹ́ ti gbé lọ. táwọn àjẹ́ ti gbé. Táwọn àjẹ́ ti gbé lọ. táwọn àjẹ́ ti gbé. Oya! táwọn àjẹ́ ti gbé. mo fẹ́ kó pariwo àdúrà yìí. I want you to shout this prayer. láti òní lọ. As from today, olúwa. oh God, jẹ́ kí àánú rẹ kó kélé orí mi. let your mercy cry on me. àánú ti ń dá ògo padà fún ènìyàn. Mercy that restore back lost glories. olúwa. Oh God, jẹ́ kí àánú rẹ kó kélé orí mi. let your mercy cry on me. ó yá gbóhùn sókè gbàdúrà. In the name of Jesus, Lord, I pray, let your mercy cry on me. In the name of Jesus, let your mercy cry on me. In the name of Jesus, let your mercy cry on me. ní orúkọ jésù kristi olúwa wa. Amen. mo kéde rẹ̀ lónìí. ẹni tó rí àmì ńlá méjì jésù ẹni méjì lọ. bíbélì kónkón tí ẹ bá wí lé etí mi lèmi ò ṣe kí a lè yí babalógo náà mọ́. fún ẹ̀yin ènìyàn mímọ́ ní ìlú ìjẹ̀bú òde. fún àdúrà ológójì ọjọ́ tẹ̀ ń bá a lọ yìí. mo kéde rẹ̀ bí ikọ̀ bí ìríjú àánú elédùmarè ti bàbá ti ọmọ látòrí bàbá wa alábòjútó ti ìpínlẹ̀ bí ẹni tó kéré jù àánú yìí kó ké lórí yín lára. Amen. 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 ẹ jẹ́ ká lọ jókòó. Let us go and sit down. a ti ń bọ̀ wá gba àdúrà mọ́kànlá sí ká tó lọ We are lọ́wọ́. still going to pray 11 prayers before we go tonight. ṣáájú ohun gbogbo mo fi ògo fún ọlọ́run. First, most I give glory to the Lord. mo sì fi ògo fún ẹni mímọ́ jùlọ tí ń ṣe olúwa wa jésù I kristi. give glory to our Lord Jesus Christ. bákan náà bàbá wa ti ń bẹ níhìn Likewise, our Father, fún orí ọ̀fẹ́ ńlá yìí láti pè mí láti ìlú èkó wá bá yín. for this wonderful grace He has extended to àti me to ẹ̀yin call me, ìgbìmọ̀ ìpínlẹ̀ yìí and the area council, àti ẹ̀yin ènìyàn mímọ́. and the ministers of mo the Lord. gbàdúrà pé ilé ológo tá à ń lépa yẹn kò ní dìbàjẹ́ fún wa. I pray that glorious home will not miss it in the name of Jesus. lálẹ́ yìí Tonight, ó ti ní kókó tá à ń bá lọ. we have been working on a topic òkókó náà ni pé that is, ó gbé iná. I carry fire. ó gbé iná. I carry fire. ṣùgbọ́n But ọ̀pọ̀ ìgbà so many times léèyàn ń gba iná ní tòótọ́ that one will carry fire truly, tí àwọn kankan máa ń jákulẹ̀ ní ìrìn àjò gbàgbọ́ rẹ̀. and so many things will fail you in your journey. jésù kristi Jesus Christ, ó gbààwẹ̀ ogójì ọ̀sán He fasted for 40 days ogójì òru. and 40 nights. nígbà tó máa parí àwẹ̀ rẹ̀ At the end of his fasting, ẹnìkan dúró ní ọwọ́ ọ̀tún rẹ̀. somebody stand at his right hand. a Stood pè at ní his right hand. sátánì. It was called Satan. iná ti ń bẹ nínú àgọ́ ara rẹ̀. That fire Jesus was carrying. mósè gun orí òkè. Moses climbed the Fún ogójì mountain ọjọ́. for 40 days. bíbélì wípé The Bible says ojú rẹ̀ kò ṣeé wò. nobody was able to look at his face, Kí- but ṣẹlẹ̀ sí mósè something happened to Moses lẹ́yìn ogójì ọjọ́. after 40 days. gbogbo tó fi ogójì ọjọ́ yẹn kó jọ. What he has gathered for 40 days, ẹ̀gún ilé bàbá rẹ̀ bàjẹ́. causes from his father's house destroyed them all. ẹ̀gún ilé bàbá rẹ̀ sọ́ sí o. Causes for his father's house put him ẹ̀yin into ọmọ náà ní nakedness. aláyé. Children of the Lord mo tonight, fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. I want to ask àti you, bẹ́ẹ̀ ni àjò yìí bọ̀. we have been coming on the pẹ̀lú journey àwẹ̀ àtàdúrà. with prayer and fasting. àṣìṣe àwọn aṣíwájú rẹ. Mistakes of your forefathers, àṣìṣe àwọn aṣíwájú mi. mistakes of my forefathers. lẹ́fì Levite, ohun èlò ìjà ni ọ́. you are an instrument of a warfare. lẹ́fì wá Ọba- sọmọ lẹ́fì báyìí. They married themselves. nígbà tá a dé Levite. wẹ ẹ́kísẹ́dù yẹn When we get to the book of wọ́n Exodus, ní mọ́sẹ̀ ń dàgbà. Moses was growing.
Mósè ń dàgbà. Moses was going. Níbi tí wọ́n ti ń lọ. Where he was going. Ní ìrìn àjò yẹn. In their journey. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of the Lord. Agbára yẹn náà tó ń bá Léfì ṣiṣẹ́ ní ìgbà ni. That power that was working within them. Ó wọnú Mósè lọ. He entered into Moses. Ó gbé iná ká. And he bound him with fire. Ó gbé iná. He carried Ó fire. lọ orí òkè. He went to the mountain. Nígbà tó ń padà bọ̀. When he was coming back, Ègún yẹn. that caused Àṣìṣe bàbá rẹ̀. mistakes of his father. Ẹ jẹ́ ká wo ìwé Ẹ́kísódù. Let us look at the book of Àbí ìwé Exodus. Genesis yẹn. Genesis Chapter 49. Ẹni tó bá 49, tàbí bá ní kó bá mi ka ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. verse 3 and 4. Yes. Rúbẹ́nì. Ẹ lọ sí ẹsẹ̀ karùn-ún bá ní gádì. Ẹsẹ̀ karùn-ún. Simeoni. Òun Léfì. Arákùnrin ni wọ́n. Arákùnrin ni wọ́n. Ohun èlò ìkànnì ìdá wọn. Ẹ máa gbọ́ ohun èlò ìkànnì ìdá wọn. Ọlá mi. Yes. Ọkàn mi. Ìwọ má ṣe wọ ìmọ̀ wọn. Aha. Nínú àjò wọn. Ní àjọ wọn. Ọlá mi. Má ṣe bá wọn dàpọ̀. Má ṣe bá wọn dàpọ̀. Nítorí Nítorí pé ní ìbínú wọn. ní ìbínú wọn. Wọ́n pa ọkùnrin kan. Ó ti tó. Ẹ wá wo ẹni ìpè báyìí. Look at a servant of the Lord. Tó gbé iná kára. Carry fire. Ẹ wo ẹni ìpè Ọlọ́run. Look at the minister of the Lord. Tó gbà wọ́n jáde ní oko Íjíbítì. That delivered them from the slavery of Egypt. Ó wà nínú àwẹ̀ àtàdúrà 40 days. He has been fasting for 40 days. Ó ń bọ̀. He was coming this Torí evening. pé èpè yẹn gba ìran rẹ̀. Because that cause is disturbing Torí the generation. bàbá yẹn dìde sí. Because of the mistake of Ó tó gbà arose. fún ogójì ọjọ́. What he has prayed for 40 days. Iná tó gbà fún ogójì ọjọ́. Fire he has carried for 40 days. Àṣìṣe ọjọ́ kan bàbá The rẹ̀. great mistake of his father. Ní ìmọ̀ bó ṣe máa kígbe lálẹ́ I yìí. don't know I'm going to shout Mò tonight. ń ṣàtọ́rí àkókò tí a lò. Because of the time I'm running Ní fast. ìmọ̀ àdúgbò yín bó ṣe rí. I don't know how this environment looks Ní like. ìfẹ́ ní ìmọ̀ àbádúgbò yìí ṣe rí. I don't know how this environment looks like. Ṣùgbọ́n But ẹ̀yin ọmọ Ọlọ́run. children of the Lord. Àṣìṣe yẹn dìde bí ọ̀págun. His mistake arose at Ó the wu time. ẹni tí iná bẹ nínú rẹ̀. Entered into the life of that man that Ó ní carried fire. Mósè Áárónì. He said, Aaron, Áárónì. Ó dẹ̀ gbé gbogbo ọ̀pá wàhálà tó gbà fún and ogójì. carry all the stuff. Agbára wo ló ní kó máa ṣe àṣedànù? What power has made him to do wastefully? Agbára wo ní kó máa ṣe jẹ? What power has made him to do wastefully? Ẹlòmíì ti wà ní ìpínlẹ̀ yìí. Some members have been in this area Ogún ọdún, over 20 ọgbọ̀n years, ọdún. 30 years. Tábà wá gbé. If he's transferred, Àwọn abẹ́ sí ń gbàdúrà he ìka. will be Spain. Ó máa gbé agbára kan ló so ẹgbẹ́jú kan yẹn. You don't know the power has tied you Pé somewhere o gbọ́dọ̀ tẹ̀síwájú. that you will not progress. Agbára kan ló so ọmọdún The lọ. power has tied you Kó o má jẹ́ ènìyàn. so you will not be well known. Ibi tí ọgbọ́n rẹ wà. Where your knowledge, Ibi tí òye rẹ wà. where your wisdom is, Agbára máa dé mọ́. that is where your understanding will be. Àṣìṣe àwọn aṣíwájú Mistakes of our tó forefathers mú àyípadà that burúkú wá. have brought about bad change. Ìkíní. Number one, Ìkíní. Tí Mósè mú sọ yìí. I'm talking about Moses. Àìgbọràn àwọn aṣíwájú. Disobedience of our forefathers. Ó mú àyípadà. It has brought about bad change. Mi ì fẹ́ sọ̀rọ̀ lórí àìgbọràn yẹn. I don't want to speak on that disobedience. Ṣùgbọ́n But ẹgbọ́n kan tí Bọ́lá sọ fún Mósè. listen to what God has told Orí us. ẹ̀ náà mo máa bẹ́ẹ̀ sì lé That lórí. is what I'm going to base on. Ọ̀pá yìí. So this staff, Ọ̀pá yìí. this staff, Náà pa sí. stretch for the staff Pátá yìí. on this staff. Omi máa jáde. Water will come Ẹ forth. lọ́rùn nílé. Ẹ̀yin ọlọ́run nílé. You, the strong-hearted one, Ẹ̀yin ọlọ́run nílé. the strong-hearted Nígbà one. wọ́n When láti I'm pátá going to wọ̀nyí. bring water out of the rock, A fẹ́ pa. and it ate the rock, A fẹ́ pa. Anthony ate the rock, A fẹ́ pa. Carter, Omi jáde ní tòótọ́. come forth. Ohun burúkú jáde sínú ayé rẹ̀. And a bad voice came into his life. Àìgbọràn. Disobedient. Ṣé kì í bọ̀wọ̀ náà jagun báyìí? Is that disobedient not waging war against Ó your mà ti life? ń kárì fáyà yẹn. You are already carrying that fire. Èkejì. Number two, Ẹ̀sìn àjèjì. strange religion. Ẹ̀sìn àjèjì. Strange religion Àwọn aṣíwájú yẹn. of our forefathers. Ó mà ṣẹlẹ̀ náà sí. It happened. Wọ́n kó ẹ̀sìn jọ. They gathered a strange Ó jó religion. eérú yẹn ní odò Kídírọ́nì. And he was burning it at the Ó yá gà sí odò. and he poured it on the river. Gbogbo ẹ̀yin ọmọ. All children, Ẹ wá máa mú báyìí. come and drink from it. Bàbá rẹ̀ pa èèyàn kan o. The father has killed somebody. Ṣùgbọ́n But ẹ̀sìn àjèjì tiẹ̀ táṣe lójú ẹ̀mí rẹ̀. that strange religion has done. Wọ́n fi pa over 3,000 He lọ́jọ́ kan used it to ṣoṣo. kill about 3,000 on a single day. Ṣé kì í kó ẹ̀bẹ̀ mi àti rẹ̀ báyìí lẹ́yìn? Is that one not putting implications into our life Màmá kan today? gbóhùn mi báyìí. There's a woman hearing my voice Kò now. sí ọdún orò tí wọ́n ṣe nílé bàbá rẹ̀ tí ò ní bá wọn ṣe. There is no festive figure they do in your father's Ó
Olúwa pé iná ògo ò lè ṣẹ́ jáde nínú The ayé Lord rẹ. said that fire cannot come forth in your life. Kò lè ṣẹ́ jáde. It cannot show forth in your life. Ìkẹta, Number 3, ẹ̀gbọ́n àìmọ̀dí. unknown cause. Mo máa sọ lórí ẹ̀gbọ́n àìmọ̀dí yẹn. I'm going to quickly speak on that unknown cause. Ìlú kan bẹ ní Èkìtì. There's a village at Ekiti. Mi ní dárúkọ rẹ̀. I won't mention the Ó name. ṣeéṣe kọ́ mi Èkìtì wà ní. It is possible for Ekiti here. Ẹ̀sìn àjèjì. Ẹ̀gbọ́n àìmọ̀dí. Unknown cause. Irú ẹ̀gbọ́n wo? What kind of Tí cause? Mósè ní bá mọ̀ pé wọ́n ti gbé ẹ̀gún fún ìran òun. If Moses knew the generation has been caught, Ẹni tí bàbá tó bá bínú sí ìbínú sí ni. anyone you can agree will be angry at. Wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ onínú tútù tó. As calm as he was, Ẹ̀gbọ́n yẹn náà rú sókè nínú ayé rẹ̀. that cause came up in his life. Ó kárí iná tòótọ́. He carried fire through him. Iná bẹ̀lẹ́ ara rẹ̀. Fire was in his Ṣùgbọ́n- body, but Ẹ̀gbọ́n àìmọ̀dí. unknown cause. Ó ké lórí àwọn 41 ní. He's crying on 41 people here. Àwọn gan fúnra wọn mọ̀ They know themselves pé ẹ̀gbọ́n ń jà wọ́n. that their cause is Ọkùnrin kan gbọ́ mi láàrin yẹn. There's a man listening to my voice there. Ọkùnrin kan gbọ́ mi láàrin There's yẹn. a man listening to my Ó di voice. ilé iṣẹ́ mẹ́ta tó ní. He has had 3 companies now. Ó Like di ilé this. iṣẹ́ mẹ́ta tó máa ní. Now he's having 3 companies. Ṣùgbọ́n But tó bá ti tó ìkórìtà tí ilé iṣẹ́ kó máa gbòòrò. at the junction of that company to grow, Nǹkan kan máa pa. something will kill the Olúwa fire. ní kí n ké fún ọ lálẹ́. The Lord asked me to tell you Bí tonight ẹ̀gbọ́n yẹn ló ń ké lórí that rẹ̀. cause is crying on you. Ẹ̀gbọ́n àìmọ̀dí. Ó ké lórí Mósè. He cried on Moses Torí wọ́n fi bàbá rẹ̀ gégùn. because his father was caused. Ó ní ìfibú ni ẹni tí wọ́n bá bínú sí. He said, anyone get angry will be caused. Ègún yẹn ṣẹlẹ̀ ní ìlú kan ní ìlú Èkìtì. It happens at the village at Ekiti. Ọmọ tó bá máa gbàdúrà sí. That was why I said we are going to pray. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of the Lord, Ó fẹ́ kárí iná you tòótọ́. want to carry fire. Ṣùgbọ́n tí through. kọ́mẹ́rin bá jà ọ́ lógun. If these 4 things are fighting with Kò your sí life, ọ̀nà àbáyọ. listen to me. There's no Iná way yẹn á out. máa jó The tòótọ́. fire will be burning. A máa kú. You will die in the A village. máa jó. It will be burning. A máa You kú. will die. A máa jó. You will burn. Kò jẹ́ kó gbàdúrà ogójì ọjọ́. You should not pray for 40 Káyé days ẹ̀ má dìde. and your life will not Sọ fún rise. ẹnìkan. Tell somebody, Lẹ́yìn àdúrà ọjọ́ after méje. this prayer of this 7 Lẹ́yìn days, àdúrà ogójì ọdún. after this prayer of this 40 Èmi máa days, dé ń tèmi. I will Mi ò arise. gbọ́. I will Mi ò arise. gbọ́. I will Sọ fún arise. ẹni yẹn kó fọwọ́ kàn án. Touch that person. Pé èmi máa dìde ń I tèmi. will arise. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of the Ẹkún Lord, yẹn pé o. this caused crime. Lọ́dún 1949. In the year 1949, Lọ́dún 1949. in the year 1949, Arákùnrin yìí. this young man, Arákùnrin yìí. this young Ó man lọ sí ìlú kejì láti lọ ṣe. was going to another village for a sacrifice. A Ẹ̀yin ọmọ sacrifice. Ọlọ́run. Children of the Ó wá Lord, dé ìlú tí mò ń sọ yìí. when he got to this village, Wọ́n sì dé ìlú yẹn. as he got there, Ó bá wọn tí wọ́n sọdún èrò wọn. he met them during their festive. Wọ́n Their arákùnrin festival. yìí. They apprehended. Arákùnrin This young man was apprehended. wọ́n mú. Was apprehended. Wọ́n ní òun gan ni fún àwọn mú. He was told he was the one that the oracle has apprehended. Ó bẹ̀ wọ́n. He begged them. Ó bẹ̀ wọ́n. He begged them. Ẹgbẹ́ má pa mí. Please don't kill me. Èmi náà èèyàn bíi tiyín lèmi I jẹ́. am a man like you. Wọ́n gbẹ̀bẹ̀ arákùnrin yìí. They did not listen to him. Pẹ̀lú oyin nínú. Even when he was pregnant, Wọ́n pa á dànù. he was killed. Nígbà tó fẹ́ pa ọkọ. When they want to kill the Ó ní husband, ẹ má ì tí ì pa mí. he said, don't kill me. Ẹ jẹ́ nkọrin fún yín. Let me sing for you. Dúdú máa ń ṣe. Odudu leaf is always 200. Eléwé tẹ̀tẹ̀ máa ń ṣe. The leaf is always 200. Yí àtọ̀rọ̀ bá kọjá lọ. As the word passes by, Ẹ̀yin ìlú yìí. you this village, Ẹ ní kọjá igba. you will not pass 200. Iná fi jẹ́gun nílé ọkọ bí tó ti fi ọkọ. What cause has been placed down without your husband's Nílé house? aya tó fi ayẹyẹ irú ègún wo ló jẹ́. That place you have married your wife, all cause is there. Lóòótọ́ ló kárì iná. Truly you carry that fire. Bẹ nínú àgọ́ ara Truly rẹ. there is fire in your body. Kí ni nǹkan tó ń ṣe wọ́n? What is that battle they always face Ẹ̀kọ́ rọ́nà àbáyọ. that stop them from having way Iná out? bẹ lára rẹ tòótọ́. Truly you carry fire. Ṣùgbọ́n But wọn à jẹ́ kí ògo yẹn kó fú jáde. they stop that glory from showing Nítorí pé forth. ẹ̀gún yẹn ké lórí rẹ. Because that cause is crying on Ẹ̀gún you. yẹn ké lórí aya rẹ. That cause is crying on your wife. Don't forget, in the house of Moses, Wọ́n fi ayé wọn gẹ́gàn bẹ̀. they cursed their house. Ẹgbẹ́ ayé bàbá rẹ̀ They gẹ́gùn. cursed the life of their father. Bàbá rẹ̀ ló fi ayé wọn gẹ́gùn. Father cursed the life. Ta ló fi ọ gẹ́gùn? Nígbà tó di 1949, In the year 1949, wọ́n pa àwọn méjèèjì. 2 of them were killed. Nígbà tó máa di 1979, In the year 1979, kíní kan jáde bí ewé báyìí láti inú. something came up from where they were buried. Nígbà tó máa di ọjọ́ kẹta The 3rd day, nínú ìlú yẹn, in that village, àwọn èèyàn kú. people died. Tẹ́ ẹ bá dé ìlú yẹn, If you get to the village I'm tó o talking bá about, jọ́mọ Èkìtì dáadáa, if you are born Ekiti, kò sí ìlú in that village, secondary school kan ṣoṣo ló wà ńbẹ̀. they have only one secondary school. Ní primary
They have 3 primary schools. gbogbo gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ti ṣe ní Èkìtì state. Every of the politicians in Ekiti state. ọmọ ìlú yẹ kó ọ̀rọ̀ wọ́n mú bẹ́ẹ̀. Nobody from that village has been able to get there. ní 1979. In 1979, gba 28 sínú ìlú yìí. remaining 28 elders nínú ìlú yìí. in this village, wọ́n wá ṣèpàdé. they met. wọ́n sì sọ fún yín ẹ má jà pa ọmọkùnrin yìí. I told you then, don't let us kill this man. táàrẹ. In the council of your enemies, tí orí àmì mìíràn mẹ́ta ṣe. you that can shout 3 iná amen. máa tú wọn ká lálẹ́ yìí. Fire will destroy them. Amen. ẹ̀yin ọmọ ọlọ́run ẹ Children jókòó. of the Lord, sit down. nígbà tó máa di 1979 In yìí. the year 1979, àwọn àgbà 20 pàdé. 28 elders met. máa jí lọ́jọ́ kejì. The second day, 27 ti kú nínú wọn. 27 died. ẹ̀gún. Cause. Cause. ó máa ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ ológun náà ní ìjọ lẹ́nu. It is wasting so many glorious children in the church today. mi ní lórí ọ̀fẹ́ àti lọ sọ́nà tó jìn. I don't have grace to go far because of time. ẹ̀gún ẹ̀gbọ́ràn. Cause of disobedience. ẹ̀gún yẹn ẹ̀gún ẹ̀sìn àjèjì. Strange religion. ẹ̀gún Cause. lórí ẹ̀gún àìmọ̀dí tí ń jà ológun. Unknown cause that is waging war against your life. ìkẹrin Number 4. ẹ̀sìn àjèjì àbí ẹ̀ṣẹ̀ Sin. Sin. ẹ̀ṣẹ̀ Sin. ẹ̀ṣẹ̀ yẹn pọ̀ gan. That sin is numerous. ipò wo ló wà lónìí tó ti ń pọ́n ọmọ nìkejì rẹ lójú. What position are you that you are afflicting your neighbor? ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin pásọ̀ lẹ́ni lẹ ti yí ìpinnu àwọn ṣáájú padà. So many ministers of God have turned the plan of the bó o bá ba yé àwọn akẹgbẹ́ rẹ jẹ́ If you- ẹ̀kẹ́ náà máa ba yé rẹ jẹ́. If you destroy the life of your colleague, somebody will destroy your life too. ẹ̀ṣẹ̀ yìí This sin, ó ṣẹlẹ̀ ní ìlú yìí it happened in this village, in, ní àyíká yín yìí in your environment ní ìní here. dárúkọ. I won't mention. ṣùgbọ́n But ìránṣẹ́ ọlọ́run this servant of tí God, wọ́n kéde rẹ̀ fún mo wà ní iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ I lọ́jọ́ náà was lọ́wọ́. under the ministration of this servant of God. lọ́dún A man 1963 confessed in the year 1963. ẹnìkan bẹ ní orílẹ̀-èdè yìí Somebody was in this nation tó fẹ́ gba àwọn ará Yorùbá nínú ogun hílàhílo that want to deliver the Yorubas from problems, ẹ̀ṣẹ̀ sins tó pa iná that have killed ó fire. ti wọnú ìjọ ọlọ́run lẹ́ni It has entered into the church today. ẹ̀ṣẹ̀ Sins. ó ti pọ̀ láàrin àwọn ikọ̀ ìríjú It Elédùmarè. is numerous in the life of the ministers of the ìránṣẹ́ ọlọ́run Lord. tó ń gbé ìjàpá kọ́nù lọ sí àárín ìpàdé. Of God that carry ìránṣẹ́ ọlọ́run authorities tó ń into lo the àṣẹ sermon, olúgbòhùn that is using charm. tó ń fi ògùn sórí àgádé ẹni. They are placing charm ó for their ń boss. ba ayé ìran rẹ̀ jẹ́. You are destroying the life of your generation. ẹ̀yin ọmọ ọlọ́run Children of the Lord. ọmọkùnrin yìí This young man ẹ jẹ́ first international lawyer lórílẹ̀‐èdè would have yìí. been the first international lawyer in this ó nation. dé He came. ó fẹ́ lọ gba bàbá ẹ̀. He wanted to deliver his father. ṣùgbọ́n wọ́n bí ọmọkùnrin kan lọ́wọ́ ẹ̀. A young man was plagued, was pẹ̀lú mọ́tò àgbégi lódò with mọ́tò àgbé lọ́rì. a lorry, wọ́n wá bá di arákùnrin yìí. and he was stabbed. wọ́n pa á dànù. He was killed with that lorry. bàbá rẹ̀ sí ẹ̀wọ̀n ní tòótọ́. The father was in prison. ẹ̀yin tẹ́ ẹ jí àgbà ẹ̀ máa rántí báyìí. You will remember the story. èmi ò rántí ẹni yẹn mo bá dárúkọ ẹ̀ fún yín. I don't know that person, I would have mentioned his wọ́n name. pa He was killed. ọlọ́run wá ń lù gan. The Lord seated. ọlọ́run lù gan. The Lord sit. ọlọ́run Sat fún down. ọlọ́run fún arákùnrin tó pa yìí. Man that killed him. bí mo ṣe ń parí mẹ́sẹ̀gì yìí. After this message, àákàn gbàdúrà mẹ́ta I péré. will just give you 3 prayers. ṣùgbọ́n But àwọn kan bẹ ní there are some people tí here ọlọ́run ní kí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. that the Lord said they should confess their bí sin. wọn náà bá lé ẹ̀ṣẹ̀ kan tí ń bẹ lé ọwọ́ rẹ. If you have a sin in your hand, má rọra don't, bó o ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí máa sábọ̀ as níwájú you are ẹ̀. hearing this, come forward. má wo ẹnìkejì rẹ. Don't wait for torí anybody. iná fẹ́ ṣẹ́yọ nínú ayé rẹ. Fire is coming forth. iná ògo gidi ni o. Fire of glory. iná ìyanu ni o. That is fire of bó o ṣe ń miracle. gbọ́ mẹ́sẹ̀gì yìí. As you are hearing máa this word, sáré bọ̀ níwájú come báyìí. forward now. a máa gbàdúrà mẹ́ta We péré. will just pray 3 prayer ó di points ọ̀la nìyẹn. till tomorrow. ẹ̀yin ọmọ ọlọ́run. Children of the Lord, arákùnrin yìí. this young man, ọlọ́run fún ní ìyàwó mẹ́ta. the Lord gave him 3 ó wives. bí ọmọ mọ́kànlá. He gave birth to 11 children. nígbà tó náà tọ́mọ ẹ̀ bá sáàfù tán. After the children have graduated and finished their, tọ́ bá ti lọ kí bàbá. and they went to greet their father. ẹ kú lé o. Welcome, sir. a ti dé o. We have arrived. bàbá wọn á sì wọn. Their father will escort them. lébi tí wọn ti ní èrò. At that place, they don't have the thought. mọ́tò á jáde. That kind of lorry used in killing that man that day. á pa ọmọkùnrin á pa á síbẹ̀. We come out and kill the child. pa ìkíní. Kill the firstborn. ó pa ìkejì. Kill the secondborn. kẹta. Kill the thirdborn.
kẹrin. 4th month, ìkarùn. 5th month, ìkẹfà. 6th month, ìwọ náà sọ ìkeje. 7th month, ìkẹjọ. the 8th child, the ìkẹsàn. 9th child. ló wá bá ìránṣẹ́ ọlọ́run yẹn And he pàdé. ran to that servant of the Lord. ó ká gbogbo wọn tán. He confessed àwọn tọ́jọ́ wà nídìí ẹ̀. those that they did ẹ̀ṣẹ̀ wọn ní together. bẹ nínú rẹ. What sin have you done in the máa past? sáré bàbá yìí. Run forward tí ò now. jẹ́ kí iná kó sí jáde nínú ayé That rẹ. has stopped fire ó in jẹ́ your náà life. dúró di ènìyàn. You better don't wait for ìwọ anyone. náà fẹ́ ìkẹ́kẹ́ bẹ nínú ayé rẹ. There is something in your tí ò life jẹ́ kí ògùn fara. that has stopped tí ò glory, jẹ́ kí agbára fara. that has stopped fire. gbogbo ènìyàn ló sà ti ṣẹ̀. Everyone has sinned. nígbà tó sọ fún ìránṣẹ́ ọlọ́run yẹn. When he told the servant of the Lord, ìránṣẹ́ ọlọ́run yẹn. that servant of God, ajínrere ni. he was he's an tí bá evangelist. describe ẹ máa mọ̀. If I describe him, we know it. He used to sing. kò ní ojú méjèèjì. He doesn't have an eye. ọlọ́lọ́sẹ̀ sọ́jí ní abúlé yẹn. He went for revival at that place. ní ìlú abẹ́òkúta abúlé kan ní abẹ́òkúta. He went for revival ibẹ̀ there. lálákùnrin sí jáde. That was where he came out òun náà and ti confessed. dàgbà. He is of age. ṣùgbọ́n But ní ojú ẹ̀mí rẹ̀. why still alive? nígbà tọmọ kẹwàá jáde yunifásitì. When the child graduated from university, ó fi ọwọ́ rẹ̀ gbé kẹwàá sí i. he buried the 10th child. ìkọkànlá ló wà láyé báyìí. The only one is still remaining now. mi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí I i. don't know what will happen to that one. ẹnìkan ló pa. He killed just somebody. èèyàn mẹ́wàá kú dípò nínú àwọn ọmọ rẹ̀. 10 people died. àyípadà Changed. àṣìṣe àwọn aṣíwájú Mistakes of our fathers tó mú àyípadà. that has brought bad change máa to our gba life. gbogbo ènìyàn jẹ́ ká máa bọ̀ níwájú. Let everybody come forward. gbogbo ènìyàn máa bọ̀ Let níwájú. everybody come forward. wàá pariwo. You are ibi ìran ké lórí mi. every evil of my generation crying on me. ibi ìran mi ti ń ké lórí mi. Every evil of my generation crying on me. tí ò jẹ́ kí ìràwọ̀ ògbó mi ó tàn That jáde. has stopped the glory of my life. ọlọ́run fi agbára pa kúrò. Lord, take them away with your wàá power. ní iná agbára. Fire. àánú ni Mósè máa rí gbà. Moses received mercy. bíbélì wípé The Bible says àwọn áńgẹ́lì tún jà lórí òkú Mósè. angels were fighting Chinese folk. ẹ káwọ́ yín méjèèjì Lift sókè. up your two hands. olúwa Oh God, ká ibi ìran mi kúrò lórí ìdí. take away the evil of my generation ṣé from ti me. máa lè pariwo àdúrà I yìí. don't know you're going to shout the lọ prayer. gbogbo kó pariwo. I want you to pray. olúwa Oh God, ká ibi ìran mi kúrò lórí take ìdí. away the evil of my generation. ibi tó ṣe lánàá. That evil you have done àwọn yesterday. tó bẹ ní There are some people here. àkókò sí. There is no time. wọ́n ti mú ẹ̀jẹ̀. They have drank blood. wọ́n ti mú ẹ̀jẹ̀. They have drank blood. in ẹ̀jẹ̀ life. ké lórí wọn. Blood is crying on wọ́n them. ti fi àìmọ̀tọ́mọ̀tọ̀ wọn máa gbọ́dọ̀ òkùnkùn. Unknowing you have entered into a cult. wọ́n ní owó ń tòótọ́. They are well into it. ṣùgbọ́n wọn ní àlàáfíà. But there is no ẹ peace. sanwó ọyún méjèèjì sókè. Lift up your two hands. olúwa. káàdì ìran àmì kúrò lórí. ọ̀yà gbọ́ sókè pẹ̀lú. Olúwa ká ibi ìran mi kúrò. Sọ̀rọ̀. Ah. Yes. olúwa káàdì ìran. Ibi ìran mi lé mi. Olúwa ká kúrò. Ibi tó ń gbà ògo dúró nínú ayé mi. Lórúkọ Jésù. Olúwa ká kúrò. ní orúkọ Jésù Kristi olúwa wa. sórí àdúrà yẹn gbà. Were you able to pray that kì í prayer? ṣe kákàdúrà yẹn pọ̀. It is not numerous prayers. torí ọ̀sẹ̀ iná la fi ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ We báyìí. are working with fire this week. Oh my God. pariwo Shout. yèyé. ipò olú ẹ̀ṣẹ̀ ràn mí tí ń ké lórí ìlú ní òkè. That cry of revenge of sin crying on my head every day. ipò olú ẹ̀ṣẹ̀ ràn mí tí ń ké lórí ìlú ní Cry òkè. of revenge of sins crying on me. má gbàgbé o Don't forget, ẹni ìpè ní Mósè. Moses the called person. A iná minister of bẹ God. ní ara rẹ̀. He carried fire. ayé ò lè wo ojú rẹ̀. The world cannot look at his face. ṣùgbọ́n But ipò olú ẹ̀ṣẹ̀ ràn rẹ̀ ń ké lórí rẹ̀. that cry of revenge of sin is àtẹ̀wọ́ crying on me. bàbá ni.
Will you kill us? Bó o ṣe pa ara Íjíbítì. As we have killed the Ká ló fi ẹ̀kọ́ lórí Who wa? has many leaders on us? Bíbélì pé The Bible ó says kápò ní ilẹ̀ náà. he ran away from Ghana. Ẹnìkan bẹ ní ìlú. Somebody is here. Alàgbà ni He's an elder. ẹ̀sùn wọn wájú. Move back. Move back. Ọmọ méjì ti kú ní ọwọ́ rẹ. You have lost. Yes. Jọ̀ọ́ mi ìṣeré níbi tí mo dé yìí. I am not joking. Àkókò mi ti lọ. My time is gone. Ó ti pàdánù ọmọ méjì. You have lost 2 children. Máa bọ̀ níwájú báyìí. Come forward now. Kí ìkẹta má máa dáhùn lórí rẹ. So you won't lose the 3rd child. Ọmọ méjì ti kú mọ́ ọ lọ́wọ́. You have lost 2 children. Máa jáde bàbá yìí. Come forward now. Jáde báyìí. Come forward. Jáde báyìí. Come forward. Tó o bá máa pàdánù ọmọ kẹta. So you won't lose the 3rd child. Torí ìgbèrè ẹ̀sẹ̀ yẹn ló ń ké o. Because the fire of sin is Mi crying. ìṣeré obìnrin yìí gbọ́ mi lóye. That woman is listening to my voice. Àlẹ́bà lọ sórí epo rẹ. Go Lọ down sórí your epo knee. rẹ. Obìnrin yìí gbọ́ mi o. That woman is listening to my voice. Má parí àdúrà. After the prayer. Kẹ́ ẹ má mú Ọlọ́run bàbá mi lékè. So you won't take my God. Ọlọ́run àpọ́sẹ́lẹ̀ ògúngbẹ́lẹ̀ Jésù. You won't take the God of our father as a father. Ọlọ́run tó pe àwọn bàbá wọn tó tún pè wọ́n. Ó fún obìnrin mẹ́ta báyìí. Remaining 3 women. Ọmọ méjì ti kú mọ́ ọ lọ́wọ́. You have lost 2 children. Ẹni tó pariwo. That guy, that called Tó o máa pàdánù ìkànnì you are going to lose the 3rd one this year. pariwo. Shout. Ìgbé orí ẹsẹ̀ mẹ́. That guy of friend of blood. Ọ̀tẹ̀ lórí mi. Crying on my generation. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ. Lord, wipe it off your head. Ẹ̀gbọ́n òṣèlú bàbá. Somebody is here. Remaining family. You have been fed. And now the event is coming out of life. The last time I want to answer with mercy. But they will not come out. You have with yourself. But my father want to have mercy on me. Don't go out of that way. If you are sick and you have a sickness, that sickness in your body, remaining 3 minutes. Your head is not moving. I am going there. But the spirit of my father is out. Somebody is going to be set free. Shout. Stand up. Lift up your 2 hands. This is not a prayer event. A day mistake committed by my father. A day mistake committed by my mother. A day mistake I have committed. I have come to battle in my house. Oh, fire.
Ayida bo shata. Mara bo sotoli magapayo. Yaba shata li magapayo. Ayida bo shata li magapayo. Masata li magapayo. Ibo sotoli magapayo. Yes. Yaba bo shata li magapayo. Ayida bo sotoli magapayo bo shata li magapayo. Testimony. Amen. Amen. Thank you. God bless you. Ó ti dára fún yín o. Ọ̀rẹ́ ẹ lọ jókòó. Ó ti dára fún yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Òjò yẹn ti pa òjò ìbùkún mi. You have been showered with